ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin èèyàn mi ẹ̀yin mọ́mì mi ẹ̀yin àǹtí mi àtẹ̀yin bọ̀dá mi tẹ́ bá rí pé ìmúra mi yàtọ̀ ní wákàtí yìí irun orí mi dúró dédé aṣọ ọrùn mi gan gbogbo ẹ̀sẹ̀lẹ̀ ń kẹjọ mò ń dán bí ìranu ṣúgà mò ń dán bí ayọ̀nù ṣáláńgá ọláwọn èèyàn tí mo wá fi ń dán sí gbogbo ẹ̀ wá fi ń ṣá pẹ́rapẹ́ra tó dúró dédé ọlá ìyá mi Lady Nikki ọláwọn ni mo fi ń dán àwọn obìnrin tẹ́ bá rí tẹ́ bá múra tó tí gbogbo ẹ̀ bá pé tẹ́ bá wọ aṣọ tó dáa tó dùn wò lọ́rùn tí bàtà ẹsẹ̀ wa ò bá tí ì pé ìmúra wa ò make sense torí tẹ́ bá kọ́kọ́ dé party tó bá ti ráṣọ tó wà lọ́rùn wa ẹsẹ̀ wa ni next thing táwọn èèyàn máa target pé ẹ jẹ́ ká wọ aṣọ tó wà lọ́rùn ẹ̀ bóyá bàtà tó wọ̀ náà bóyá ó bá mu dédé àbí pọ́ọ̀sì tá a bá gbé bóyá ó bá mu dédé tẹ́ bá wá wo ọwọ́ mi lápá òsì mi ẹ rí i pé pọ́ọ̀sì alálùbáríkà ló wà lọ́wọ́ mi tó ń glow tó ń glitter tó ń ṣá pẹ́rẹ́pẹ́rẹ́ tó ń dúró dédé ẹ tún wá rí i pé bàtà tí mo fi sí náà pé méjèèjì náà ló fit ara wọn tẹ́ bá ti rí i pé bàtà àti pọ́ọ̀sì ìkọ̀ọ̀kan náà ní méjèèjì tó dẹ̀ make sense kò sí pátí ta lè lọ báyìí tá bá wọ bàtà yìí sẹ́sẹ̀ tá gbé pọ́ọ̀sì yìí sí ọmọ máa wò wá bí aya Ọ̀tẹ́dọ́lá bí ìyàwó Dangote bí ìyàwó Tinubu àwọn ojú àwọn èèyàn ńláńlá ni wọ́n fi wò wá ọmọ máa wò wá bí aya Aláàfin aya Ọọ̀ni àwọn èèyàn gidigidi ojú yẹn náà máa fi wò wá ọlá àwọn ìyá mi tá wá fi mí tí gbogbo wa fi dúró déédéé sí mi lọ́wọ́ báyìí ọlá Lady Nikki store ọlá wọn ni mo fi ń mí àwọn kì í ta gbàrọ gùdọ àwọn kì í ta àwọn bàtà tẹ́ pé tẹ́ bá wọ̀de pàtí kẹ́ máa tí lè gbé bọ́dì lásán ẹsẹ̀ tí máa bẹ́ẹ̀ bàtà ti yọ lọ́tọ̀ọ̀tọ̀ àwọn bàtà tó yí pé tẹ́ bá wọ̀ lásán gbénú yá máa dùn láti jó àmà tìyín sírìn láti máa rìn kiri gbogbo àdúgbò ṣé wàá rí lọ́dọ̀ Lady Nikki gbogbo ọjà tiwọn Italian ní gbogbo nǹkan wọn ká bẹ̀rẹ̀ látòrí bag Italian ní gbogbo wọn báàgì wọn ká wá bẹ̀rẹ̀ lótorí àwọn bàtà tó jojú ní gbèsè Italian ní gbogbo báàgì tiwọn náà tẹ́ bá wá ń wá lóríṣiríṣi kọ́lọ̀ bí pé fẹ́ máa supply ẹ fẹ́ máa ta lẹ́yọ bọ́ndù pálípálí dọ́sìn gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ tiwọn tẹ́ bá fẹ́ wọn nǹkan tó jojú ní gbèsè gbogbo ẹ̀ lẹ́ máa bá pàdé lọ́dọ̀ Lady Nikki àwọn ní gbádùn mi àwọn láyọ̀ mi àwọn ló jẹ́ kí n máa dán lójú mi fi ń ṣá pẹ́rẹ́pẹ́rẹ́ ní gbogbo ẹ̀ ṣá blẹ́blẹ́ ẹ̀wẹ́ má jẹ́ kí n sọ̀rọ̀ jù Lady Nikki lọ́lá mi àwọn náà ń bù sí mi lápò náà ń bù sí mi ẹ rí pé gbogbo ẹ̀ yàtọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ọlá Lady Nikki ọlá wọn ni mo fi ń mi ṣe ti gbọ́. tí ẹ bá fẹ́ jẹ́ oníbàárà wa tàbí alágbàtà wa ọ́fíìsì àdírẹ́sì wa lè tàbí ẹ fẹ́ pè wá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ kàn sí àwọn nọ́mbà yìí. lórí àwọn social media bóyá orí Instagram, Facebook, Twitter àbí WhatsApp Lady Nikki store. Lady Nikki store, home of quality.